Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki wa ni kiki alaafia ike Olorun anu Olorun ko ma ba eni kankan wa gbe. A nbe ni iwaju ile Oluwa Al-Ka'batul Musharrafa. Mo fe yara soro nipa kini asiri ile tan wo yi. Awon afa se iwadi fa lori wi pe kini asiri ile yi. E ti ri laduwa moye ile tin be lori ile. T'Olorun fi ni ile yi ni mo pa yin lase ke ma tawaf. Ke ma yi ka lati jo t'Olorun de ti pase. Na lawon eyan tin yi ka koda ojo teyan o ba yi ka awon malaika o yi ka njo tawon malaika o ba yi ka eye o yi ka beyan ba koja laye yi ni ale abi ohun abi ba toju on wo teni kankan o le bota lati wa tawaf e de tun ri awon eye ti won mo tawaf re awon ta wa le foju ri nu awon eda kan tun be ti won tawaf re teni kankan o le foju ri ki wa la shiri ka ba yi e ti ri to je wi pe ohun nikan l'Olorun sha le sha pelu wi pe e ma tawaf re tẹ bá dẹ ti ń tà wá àfẹ gbogbo ohun tẹ bá ń béèrè pátá lóore ọlọ́run mọ̀ ṣe fún yín gbogbo ìwọ tí wọn náà ò ti tà wá àfẹ ọlọ́run ṣe wọn òun fọ láti tà wá àfẹ àwọn àfáà kan ní nítorí wípé sówó kàábà yìí ó lọ sòṣé sí ilé kan tí wọn ń pè ní albaytul ma'mur ilé àṣẹ lọ́dọ̀ ọlọ́run ilé àṣẹ tó jẹ́ wípé àwọn mọ̀láíkà tí wọ́n ń tà wá àfẹ lójoojúmọ́ wọ́n lé ní 10,000 tó lójúmọ́ wípé ẹ máa tà wá fún ilé mi ilé yìí ló wá lọ síbẹ̀ sòṣé àfa kan ní rárá wọn ní ilé yìí ọlọ́run gbé lẹ̀ láti lè máa fi ṣe àmì ni wípé tẹ bá lè rí mi èmi rèé tẹ bá lè dá mi mọ̀ èmi rèé nítorí wípé ọlọ́run pàṣẹ nǹkan ayé sì ń ṣe láláì mọ́ ti rí ọlọ́run ó yẹ kí ẹ mọ̀ wípé títóbi ọlọ́run níhàn lára ẹ̀ a padà wá ṣe ìwádìí a wá rí i wípé in tó bá ti wọ ọlọ́run lọ ọlọ́run ṣàlẹ́ṣà gbogbo ohun táwọn sọ pátáwọn pé eléyìí ló fà á tọ̀hún ló fà á àṣírí kàábà ni wípé ọlọ́run fúnra lára ẹ̀ ló ṣàlẹ́ṣà yéé wádìí àwọn èèyàn káàkiri mọ́ pé kí ni lágbájá ń ṣe tá à lè ṣe kí ló ń sọ tá à lè sọ èmi ò mọ tó lè bá a yín ṣe táwa náà ò lè bá a yín ṣe tọ́lọ́run bá ti ṣàyàn lẹ́ṣà ó ti ṣàlẹ́ṣà nu mọ́lọ́run bá ti fẹ́ràn èèyàn ó ti fẹ́ràn rẹ̀ nu kò dìgbà tẹ́mi ìyẹn bá tó gbé nǹkan kan fún ọlọ́run ilé yìí ò ṣe nǹkan kan fún ọlọ́run kí ọlọ́run tó ṣàlẹ́ṣà gẹ́gẹ́ bá ànábì náà ò ṣe ṣe nǹkan kan fún ọlọ́run kọ́lọ́run tó ní mo sọ ìdí ọ̀rẹ́ mi ìgbà tá ànábì wá délé ayé tán ló wá tún fi iṣẹ́ kún ọlọ́run lójú ọlọ́run wá látara tó tún wá ń ṣe yìí orúkọ rẹ̀ ò dẹ̀ nípa rẹ̀ mọ́ láyé nítorí ìdí eléyìí fúnra lára ọlọ́run ló ṣalé yìí lẹ́ṣà ẹ̀yin náà máa wá mú ẹ̀kọ́ ń bẹ̀ gbogbo ibi tẹ́ ẹ bá ti wà pátá ẹni ọlọ́run bá ti ní mo ṣàlẹ́ṣà ẹ gbà fún ẹni ọlọ́run bá ti ní mo gbéga ẹ̀yin náà ẹ gbà fún ẹni ọlọ́run bá ti ní mo ń ṣe tiẹ̀ ẹ ṣe tiẹ̀ ẹni ọlọ́run bá ti ní mo ń tijú ẹ tijú ẹ tẹ́ ẹ bá ń bèrè pé kí làṣírí rẹ̀ ẹ kàn mọ́ dààmú ni ẹ̀ní rè àwọn kan ní òrìṣà kan ní òrìṣà mélòó ló fẹ́ wà nulẹ̀ yìí tí ó wá pé ogun wa wá ní gbogbo òlú kò sí òrìṣà kankan nulẹ̀ yìí fúnra lára ọlọ́run ló ṣàlẹ́ṣà nítorí pé tó bá yẹ pé òrìṣà kan ni àwọn ẹlòmíín náà ti dá òrìṣà míì tí ó tún lágbára ju báwọn lọ tá a mọ lọ sí ìlú mi nítorí òrìṣà míì gbogbo agbára pátá làwọn ìlú míì ni wọ́n sà lórí pé káwọn èèyàn máa bẹ ìlú tí wọ́n náà wò kí wọ́n máa sin ọlọ́run nílùú wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sin ọlọ́run láàyè àmọ́ wọ́n gbìyànjú fa asán ni nítorí pé ẹ̀ṣà ọlọ́run ni kàábà àṣírí kàábà ni wípé ẹ̀ṣà ọlọ́run ni ọlọ́run ló ṣàlẹ́ṣà gbogbo ohun tí wọ́n ń bẹ́ẹ̀ pátá ẹ̀ṣà ni kò síbi tẹ́ ẹ dúró síwájú kàábà tí ò sáṣẹ ń bẹ̀ gbogbo ohun tẹ́ ẹ bá ń wí pátá láyè báyìí àṣẹ ni la gbọ́dọ̀ fi ṣépè ńbẹ̀ a gbọ́dọ̀ jiyàn a gbọ́dọ̀ ọ̀rẹ́ ti ẹbí a gbọ́dọ̀ ọ̀rẹ́ ti bàbá a gbọ́dọ̀ ọ̀rẹ́ ti ìyá a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn kárakára ọlọ́run kó wọn lára léyìí gbogbo ojú tí ń wò mí pátá tó bá jẹ́ pé omi jẹ́ ìbànújẹ́ ní jáde lójú rẹ̀ ọlọ́run kó bá mi fòpin sí i tó bá jẹ́ pé ọlọ́run ti ń pa ọ́ lẹ́rìn ayọ̀ rẹ̀ ti ń dúpẹ́ ọlọ́run ò àìní lè dúpẹ́ mọ́ ọlọ́run oníjó kan o gbogbo ohun tí wọ́n ń tò nú ọ̀rọ̀ rẹ̀ ọlọ́run ní dàrú mọ́ èyí tí ò wá tí tò tó fẹ́ kọ́lọ́run tó ọlọ́run ọbẹ̀ tó wọ́n la ámínà lẹ́ẹ̀mẹta ámínà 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 ya lá tó bá ti wo fídíò yìí tán gbìyànjú àti ṣíẹ rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ọlọ́run àti tànábì àti gbogbo àwọn olólùfẹ́ àdúrà máa ṣàlàmọ́ wáyé lálẹ́ kan.